ó mà ṣe o, ọmọ nàìjíríà méjì kú síbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ládàá nílùú mẹ́kà ní Saudi Arabia. Méjì nínú àwọn ọmọ orílẹ̀-èdè wa nàìjíríà tí wọ́n ti kalẹ̀ sílùú mẹ́kà lórílẹ̀-èdè Saudi Arabia fún iṣẹ́ hajj ọdún 2024 òun ni wọ́n mà ti dágbére fúnlé ayé yìí pọ́mọ̀dìgbà ó ṣe o. Àwọn olóògbé méjèèjì ọ̀hún, ọkùnrin kan àti obìnrin kan, òun ni wọ́n wá láti ìpínlẹ̀ Kebbi lórílẹ̀-èdè nàìjíríà. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn iléeṣẹ́ tó ń rí sí ètò ìrìnnà orílẹ̀-èdè Saudi Arabia ní nàìjíríà, ìyẹn National Hajj Commission of Nigeria NACOM, Mohammed Musa o, tó máa fi síta lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 26 oṣù karùn-ún ọdún yìí mà ní. Ó mà ló mà ti sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ Ọlọ́run nípè òun ni arábìnrin Tawakalitu Alako, nígbà tí ẹnì kejì tó ń jẹ́ ọkùnrin orúkọ tiẹ̀ ń jẹ́ Mohammed Sulaiman Garuba Takwari, tí ń ṣe alága àwọn ìgbìmọ̀ elétò hajj ní ìpínlẹ̀ Kebbi, tó náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí tó fi múlẹ̀ o. Ó mà sọ pé Hajiya Tawakalitu Buzari Alako tó wá láti ìpínlẹ̀ Kebbi yìí, ó ní kò mọ̀ ṣàìsàn o. Ó lóúnjẹ ló fẹ́ lọ gbà ní òtẹ́ẹ̀lì tí wọ́n fi wọ́n sí, tó ṣàdédé ṣubú lulẹ̀ lójijì lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 26 oṣù karùn-ún ọdún yìí, tó sì dágbére fúnlé ayé yìí pódìgbà ó ṣe o. Wọ́n láwọn sáré gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, àmọ́ kò lè gbé apá àti ẹsẹ̀ mọ́ kí àwọn tó débẹ̀ o. Lẹ́yìn àìsàn ráńpẹ́, wọ́n lò ní ẹnì kejì yẹn Mohammed Sulaiman tó wá láti ìjọba ìbílẹ̀ Argungu ní ìpínlẹ̀ Kebbi bákan náà, òun náà dágbére fúnlé ayé yìí pódìgbà ó ṣe o. Wọ́n ní báyìí àwọn ti sin wọ́n ní ìlànà mùsùlùmí, táwọn sì ké gbogbo àwọn mọ̀lẹ́bí wọn pé ẹ kú ara fẹ́rakù àwọn èèyàn wọn o, kí Ọlọ́run ọba Allah kó tẹ́ wọn sí Aljannatu Firdaus. Àdúràgbà Olúwatóyìn lóníròyìn yìí. Ẹ ṣé púpọ̀ tí ẹ ń wo Ẹ̀yà Yorùbá TV o.